لظلم عظيم. يا بني يا لا تشرك بالله ابدا وما بعد يسير وما بعد يسير لظلم عظيم ابدا وما مسلمي نوادي كريو لا ترى يمدو توا وما وا ابا وان صورو اكو وان اكو وان awa la nbi maju awa la ki tomo be balde en garaji ni bi ti won tin ta epa ti won tan sana e pere orupo awon omo ko ba se wi pe okorun omo le baba nbe ti pa ti pa le ma fi ri kiri lo meji awon omo wa ta to lo ku be ya buneya e ga ko won تشرك بالله إن الشرك لظلم عظيم إن الشرك لظلم عظيم أوان كريو أوان بن كامل لوان لو واني بحباتي كوا يشورو ريو تكبين Jesus ti gbe soro re according to ntin be ninu gospel won isoro ta lo to ti Jesus isoro ta lo to be eni ta gba mu akan ma gbelebu apa ade lade egun oho oluwa oho o sawa won ta ni ojo soro itun pelomi wi pe ran mi lowo ya buniya la wa shirik billahi afiyuna shirka la zulmun azibun inna shirka la zulmun azib ijo meta ni won awon eko won yi lo ye ka fi ko awon omo wa eyin omo wa awon elesin keji ijo meta ni won awon kan gba pe Jesu omo Olohun ni to ba se Olohun ni Olohun o wa apa oku oridi ojo meta Olohun ti ku orun yo orun wo Olohun ti ku osupa nlo nbo Olohun o ba ti ku awon eyan nbe lagba mi awon eja nbe ninu ubu awon eyan nbe ninu ugbo ekun se ti e awon eyan raja won taja ojo ro ko si toluwa ma ya buneya ama fi ye won la tushrik billahi inna shirka la zulmun azibun e ko da ko won re inna shirka la zulmun azib e wa se te fi pe lolohun won la ma bebe oniya ko si ni baba to ba se wi pe tori iyan ni iwo ma mi o to ba se wi pe tori ita ni baba Jesu la ma fi pe lolohun e ma toju yan lo nbe iwo ma mi eni ti won ba kuku so lolohun oba na ni Adam ati ya ati baba ko kuku ni kan Adam oniya ko ni baba o se nbe oun lo se gbogbo wa le oun lo ye ka pe lolohun ni abi Jesu omo Mariama ko se pe Mariama ya re nti nbe ko to pe ka ti e wa so wi pe Jesu ni lolohun oba ta wa ni ya re npe ta ni ya re nsin ko to bi olohun gbogbo won yi o gbodo ye omo ati re ojuse re ni ya buneya la tushrik billah ojuse re na shirka la zulmun azibun inna shirka la zulmun azib iwa mami
awon elesin keji apaka ninu won awon elesin keji apaka nu won ni Jesu omo Mariama omo Olorun ni Jesu omo Mariama omo Olorun ni to ba se pe omo Olorun ni iwo omo mi o bewure ba fe bi mo kini bi bewure ba fe bi mo kini o bi gale omo re ba ni ogbon yo so wi pe ewure ni bi yo ba wa jako ajabo nitori pe awon mejeji ni won papo sowo re beyan ba fe bi mo kini bi aleyan malunko ani bi malu e wa se ti olohun obo ofi bi olohun e wa se olohun obi bi olohun to wa bi eyan to wa bi eyan ogbodo layi omo re eyan to bi oloju meji bi ti e oloju meji bi ti e oleti meji bi ti e inje bon ti nje inja pe bon ti nja pe inso bon ti nso inta bon ti nto inso bon ti nso inji bon ti nji inni soro inni deku inre indadu iru oluwa woni ye ya ya na ya la tusiri la ojuse wa ni inna shirka la zulmul azim inna shirka la zulmul azim awon ti won pe lomo olohun won fe yin le ka yin o da ka ti e wa wi pe looto looto omo olohun ni ti a si gba wi pe ibikubi ni olohun o ba bi ta ti gba wi pe ibikubi lo bi nitori olohun olohun ti o bi olohun ibikubi lo bi olohun ibikubi lo binu ni olohun oba ki je omo re nje ibikubi ni abibikubi nko oba re oba baba oni oju omo loju omo loju baba o lapa omo lapa baba o lese omo lese to ba ti e wa je po mo olohun oba ni aduro obirin ti nbe mariama ni ba wa wu olohun lati fi saya totore olohun o e wa awon obirin alijanna wa hurun inun kamsali lo odu el makino wa hurun inun inun kamsali lo odu el makino wa hurun lo odu el makino awon obirin eleyin gbege won be lati janna won wu olohun lati fe ninu won awon omo wilidanu mukhalladuna won wu olohun oba lati fi so mo o wa je jesu omo tin ya gbe omo tin to imbi inko folo insu inha into to inso inje imu gbogbo ba ti fi ni fi enu wi bi afisami inu se wa ni ina ni ohun fi wa di olohun ase to ba ri be ibi ku bi loluwa wa bi ya bunayya oju se wa ni lati la ya won ma wa bi la ajo ye won shirka la zulmul azim inna shirka la zulmul azim opo bima bima tin bima opo bima bima tin bima ima bima yo si ma gbero wi pe ko mo won o jogun ohun kaluku le ma gbero ko mo o jogun e olohun oba wa wa bima eyo kan na to bi awon eyan ni won pa ngba won wa pa lomo tan o wa leyin ara aye asasan pe po mo ni gbogbo ese awon eni akoko ati tawon eni ngbeyin o ma mi ti ru gbogbo e lo e ma se mi be ti be o ma mi ti re ru e leru ya bunayya ala ya ri tushriki billahi inna shirka la zulmun azibun la ilaha illa allah inna shirka la zulmun azibun ewo gbogbo awon edo olohun kaluku ni laanu omo re e dakun jamo ewo awon adie bojo n ba ro
alukosi taye re bo omo re awon omo ma wa go so adie yo ma wa so ni kojo ti o po ma mi ko pa mi ojo ti o ba po ma mi ko pa mi o ni bi baba baba o jere omo inu baba wa du o ni gbo eyan ara aye mo dupe lowo yin ti pa mi lo mo ya bu na yiya لا تشرك بالله إن على الشرك لظلم عظيم إن الشرك لظلم عظيم طبعا سيبك الله أبا وأقمتا ti baba nbe tomo nbe emi mi ma nbe ni bo le ti ri alagbara meji ti won jo gbe lodidi ogoji odun ti won ni fi gagbaga ewo jo ti sama ti nbe ewo jo ti sama ti nbe ba ti ba lo wa be la ma sisi be na la tu bi si ewo orun mi ti yo njo ti ti yo ibi ti ti yo na ni ti yo ibi ti ti won ni ti won o san san orun ru bi olorun baba wa pe meju go ni ti fi gagbaga ni ya bu na ya la tu shi o ti se wa ni ba wa la o sunu mi gbodo mo yi na shirika la zu ni bo azibo ya bu na ya لا تشرك بالله إن الشرك لظلم عظيم بانك ولك يا بني يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم أجوش يا بابا ري baba to ba bi mo to mo re ba di kiri yo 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 ya sunaya la tushrik billah baba ojo na shirka la zulmul azim inna shirka la zulmul azim to ba won mo to di kiri yo awa baba ni awa baba ni awa aya ni nto ye ko ye won ajo ye won titi awon ta fi gba urudu le won lowo ya bu la ya la tu shirik billahi esara ye fa won mo la shirika la zulmun azim oluwa wo kan ni ya bu na ya la tu shirik billahi إن الشرك لظلم عظيم النبي ولقمان قولي وما مكيكري owo wipe ya ba niya omo to ba ti dagba la wiyan fun oni ya bu na iya iwo ma mi kekere ase lati kekere lati ko mo leko iwo ma mi kekere la tu shirik billahi o godo fi enikan we olohun o godo fi enikan we olohun olohun o godo pe meji bi won ba pe meji la won kana fihi ma alihatun illa allah لا فساد لو كان فيهما آلهة إلا الله فسادتا الله الله بدر بما الله بدر بما بيان بالو بوكو بيان بالو بوكو الله لا بوكو الله لا بوكو أني بو أني بو أبى بكو توكو أنا ما رودي تري أبى بكو توكو أنا ما رودي تري yo ne ku ni abi o ni ku ma ni ko je ka wa na oja ye ko je ka na oja ye eri we eri ni eri we eri ni omo ti o lo le ba won jaguda wi pe o lo le ba won jaguda iya awon ti o ti ti saudi de o ti de golu nbe lowo e padaka nbe riyali nbe lowo e dola nbe lowo e mo mo bi to ko si e ka lo e sa tanka gbo mi loju be ba wa gba iya loju nte ba wa gbe epin mi nbe ki lojo ori be iya lowo lowo iya nlesi lekan to ba wa se wi pe olohun oba wa bi mo ni oba to ni sanmo
ba to ni lele to laye to lo to ni e to ni mi to ni bu to la da to ni bo to ni lele awa ni jiri kan ti o so wi pe baba oke owo le nkan de oni lo raye mo e wa duru bi ti sise ba ti se ba san ma la si si ya oleya o yi pada la tu shiriki billahi o ti se wa ni ba won ma wa na shirka la zulmo la jo ye won inna shirka la zulmun azim eyi tin ba nsin tin dun wa adua ni ka fi ran lowo eyi ba se tin dun wa bi ma mi ma mo ba ye je ma ba ye ba da bi ma lo da ati tin bi ba won mejeje o ba ti da ma yo ni da bi ma yin bo ti to e si bi bo ti e e wa to bo ti se to e ko tin ba àwọn ọmọ tí ẹ gbọdọ̀ fi jẹ àwọn ọmọ yín níyà máa ń yóò máa dẹrù àwọn ẹgbẹ́ ìyá lọ́wọ́ máa sẹ́rọ àwọn ẹgbẹ́ ìláyí ojúṣe bàbá rẹ̀ iná ṣíríkà lásùnkún àzí irun ní kàkà sí wa yábùnà ìyá àlá tó ṣíríkì bí láàyè inna shirka la zulmun azim annabi wa muhammad o le yan meji kan be yo wa aljanna lai ni se siro se yo wa aljanna lai ni se siro se eni to ba bi obirin meta eni to ba bi obirin meta o wa ri awon obirin na to won oye hana ma lowo o wa ri awon ma na to ti won oye hana ma lowo o na wa nkirun o na wa nkirun o ba ku akan se ni ma wo le ma rora ni ani bere kilo ti saye re ani bere bo ti saye gbogbo ti saye o ti ye wa si ma wo le ma ro aye re re ma wo nu e ya bunaya eto wa ti se ki billah awa ajoba ye je yin na shirka la zulmun azimun inna shirka la zulmun azim ama wa ba wa goya koko nile ko itan sibe oye elekeji ka tun to oye elekeji ka tun to eleketa ka to ka to eyan ma muslimi ya jewa ni ma la ta'allamna wa ma fadlu ilmina limadha ta'allamna ya jewa wa ma fadlu ilmina inna lam yufidina kullu ma nata'allamu be ba wo awon ilewe giga giga be ba wo awon ilewe giga giga te ba ri ogorun professor ni be te ba ri ogorun prof o ya le ma ri meta ti o je muslimi nbe ni na ta'allamuna asikodu ala fadilu ilmina obi e to ma idha lam yufidina kullu ma nata'allamu awon doctor doctor awon professor professor muslimi o si nbe muslimi e to ma yin asabajala nse ni na ta'allamuna wa ma fadilu ilmina idha alam yufidina kullu ma nata'allamu baba ri ninu wa yi tin to ma ti e baba ri ninu wa yi tin ba to ma ti e atu ma dalamu yi tin o ka yan oto ni e ja won ma yo bebebe gbogbo awon apo giga giga alenu nbe àwọn ọmọ tiwa wọn kó fáìlì láti ọ́fíìsì kan síbi nǹkan wọn ò tún lójú dí wọn àtún ṣe tẹ̀sùpá àmọ́wọ́ wọn a máa ṣe yẹsà fún kiri yóò wọn ò lójú dí tẹ̀sùpá ńbẹ lọ́rùn wọn àwọn náà máa ṣe àáfàá bàǹgbé fáìlì wa ẹ̀tọ́ máa yín ní máa yá
ta'allamuna professor tin bembe igba atimeta atimeta ini won igba ati meji mefa pere ini muslim imbe mulala ta'allamuna ama wa sabaja wa ta'fadul ilmina تعلمنا فضل العلم إذا لم يفدنا كل ما نتعلم لني نجاتي اتومي باداي ويبان وانتي وان باقباو يه جيگا جيگا نکاني ومار دي هاي نوسن قدر وقوا وان شامان لوكا بفمنتي تو جاتي مسلمي ومين بانينو وان واي كيتي وان سسس تتاي وان جو سيني wọ́n jọ ṣe ni síbẹ̀ síbẹ̀ àwọn supervisor tó fún wọn lówó lójó pass kò kàwé ẹ̀ kí lójó rí bẹ̀ mùsùlùmí ẹ̀tọ́ máa ń yún ní mọ́lá ta'allamuna ẹ̀tọ́ wọn yàbá fadilo ayé ti pò nígbàjọ́ sí ìdáàlàm yóò fi dínà kó ló máa na ta'allamu àwọn kiri yóò wọ́n gbalẹ̀ máa wà lọ́wọ́ àwọn lẹwa لماذا نبي الأرض لماذا نبي الأرض والأرض أرض لكل مسيحي يدل ويظلم أوان كريو أوان كريو وابو وفوا وان بللو وان وانو أوان تنجنينكا جنينكا إجاو نيلي لانفين جي نيلي فالجو ilẹ̀ ta ti ta fi jù wọ́n lọ àti ta fún kí iye nílá ra nàbí òlà bọ̀ ọlọ́run wà láàrùdò àrùdò náà lè kó lè má sí iye yòdé ló wáyà nímọ̀ ọmọ tàbí ọmọ tàbí ọmọ tàbí tààtọ́ àwọn akọlẹ̀ ńlá ńlá akọlẹ̀ kalẹ̀ lọ ṣú àwọn anímọ́tò tó pọ̀ tani ó talé tani ó ta mọ́tò ta kójọ wà ní máa ń gbà nàbí ìhùlẹ̀ àrùbọ̀ والارض ارضنا كل بسيح يدل ويظلم اما واد يوم مبروك ما لوطا اما واد يوم مبروك ما لوطا لسن وان لود وان فا كتوما مسلمين بما كتوما gbogbo ìgbàlápọ̀jọ́ àwọn kiri yóò lọ à ń pọ̀ sí ni àwa làá ṣe níyàwó kẹrin bá a bá kó àwọn ìyàwó jọ èyí tí ò bá bímọ rárá bí mẹ́fà kiri yóò wọn kì í níjú kan lọ ọ̀kan náà èyí tó bá bímọ ju abí mẹ́rin gbogbo ìgbàlápọ̀jọ́ wọn lọ ṣùgbọ́n àtọ́ ti wá bẹ́ẹ̀ bá délé àwọn olówó àwọn ọmọ ọ̀dọ̀ tí ń bẹ ń bẹ sí ní fa bẹ́ẹ̀ délé kiri yé kàdíjà ni wọ́n wá ń ṣe ní náírà nàbí ilẹ̀ àrùdọ̀ wà lọ àrùdọ̀ àrùdọ̀ náà àwọn kiri yó ní kò ní má sí iye yòdì ló wà yá nílé mọ́ àwọn kiri yó àwọn ọmọ ọ̀dọ̀ tí ń bẹ lọ́dọ̀ àwọn ọmọ mùsùlùmí ni fasọ́rù mínà lè àádá ìlà fárúkọ̀ bẹ́yìn náà hù.
فصاروا من الأعداء لا فرق بينهم سوى الزي والأسماء واتحدوا كفرا سوى الزي والأسماء واتحدوا كفرا أوام مظلومين وبعدي جوا زندر وما واجي ما خدي جوا يا شريف شاو يا أوام كريون إنجي وام أوام كريون إنجي ما مظلومين ويا قبل هنسون شاسي ودما واجدو ودما أبتهو أوام مظلومين لماذا نبي ولا أرض ولا أردنا لكل مسيحي يدل ويظلم مسلمي هتما اتوتي اقوتي ادما يوبا باتي ادما لا لا nibi ti won ba tin so ko na le so ibi ti won ba tin ko ko na le ko ibi ti won ba tin fo ko fo ibi ti won ba tin fo ko fo ni na la la ta'allabna وما فضل علمنا إذا ألم يفدنا كل ما نتعلم ينونك قول سيوا تباجتيوني ألونتيني ليس البر أن تولوا وجوهكم قبل المشرق ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب انت عفين جا مسلمي قو انبني بيباتي بما انبني بيباتي توما اوان ما وابدو ما فاريا باكن دا باكن سيما àwọn ọmọkùnrin wa ò gbọdọ̀ máa lo yẹtí àwọn obìnrin wa ò gbọdọ̀ máa bọ trọ́sà ojúṣe bàbá nìyí bá a bá pa wọ́n tí ọjọ́ kan ń bọ̀ yóò máa yà fi rú ìmọ̀rú omi àkì. يوم يفر المرء من أخيه وأمه وأبيه إن الله بني وفوا أنا أفضل ما كيسة بيبا واسن كفو لنا هوايا يا ميجي كم صليكا يا نبي محمد كنوا والجنة لا ينسي زيروزة أني بابي وما بني متاتو أشيصو أو أكو بلو إسلامو أما سيما ولي مارورا أيورا ميني تيه أكوني بيلا جويا ما يفر المرء من أخيه كمثال اللؤلؤ المكنون أمو بن إليه جوهك وان بلاله جنة وهو لون لكن فننو أمو ما ولدان مخل أكبر قول يا نبي محمد الشيخ قول الله Ọlọ́run bàbá dúpẹ́ fún yín. Yóò san yín lẹ́sàn-án rẹ̀. Amọ̀dúnú jàmá yìí. Ọlọ́run ní jọ́ fọ́. Omi ìbànújẹ́. Ọlọ́run ní jà bá lámú. Tọ́lọ́run òsú yín ṣe. Tọ́lọ́run òsú yín gbọ́. Ọ̀rọ̀ tí yín náà Ọlọ́run ní jọ́ sú Ọlọ́run. Ọlọ́ Qur'an al-Azim. A'udhu billahi minash shaitani rajim. Bismillahi rrahmani rrahim. أعوذ بالله من الشيطان الرجيم الله أكبر بسم الله الرحمن الرحيم أجبك وأنا مويب أعوذ بالله من الشيطان الرجيم
بسم الله الرحمن الرحيم. وما تقدموا لأنفسكم من خير تجدوه. وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله. تجدوه عند الله. تجدوه عند الله. أننا ترى أننا ترى أننا كبر أسوونو أبو على ما قد يسوى. ما تقدموا لأنفسكم من خير أما سنسو تجدوه عند الله. تجدوه عند الله. وابي وابر الله. وتنك وانا وهتنا و. ها اتي صريح. وقدموا لأنفسكم. الله نجدوه. تجدوه عند الله. تجدوه عند الله. وانا تنان تري الله. وانا الله ابو في وانا تلكو وقبا مي قبا مي تن بلو جو واجو كالو. الله ابو في تلكو وقبا مي قبا مي تن بلو جو. او ها او يي او ساني جو لوجو ري لونا سوتو وان تنان بي الله اجو نو تو دي àwọn ọjọ́ pa mí gbà mí o ọjọ́ ha ọjọ́ kò mo ṣàgbá kó ká tó pàdé ọjọ́ náà yóò dọjọ́ ọdún ló wà má kọ́dìmọ̀ lẹ́àfúnsíkọ mi ní xẹ́rẹ́ tẹ́jìdú ẹ̀ńdà lọ. وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله. اسمع سنسو اما سنسو بوبا وان ناو باي ايما جابو بوتي فوري ماني ايما جابو بوتي ما فوري ماني ايتي لوكو ناو سيتو وا وا تو tojo re ni olohun sun ma wa wa ma to ba toju babe to ba gba gba won akoko ore ta ma se fun gbogbo awon ta ti ma ndoju le le kusaju e ni ani je ki ota ore yan ma tin toju awon obi re ani je to re yan ma tin toju obi e o ma tin toju obi e o gba gba ti baba o gba ti ya koda bo ba se pe keferi lo ma na gbogbo awon eyan tin ba nsa si won wi le ma oku wa wa soina insana toju obi re حملت أمه وهنا على وأن حملت أمه وهنا على وأن أبما جل لك لا أشوه كي قرر أتاتا كجو أمه كجورا bó bá se kan jẹ́ tí o bá lójútu àtúnmú mi ọ sì ní bàbá láyé ọ ní àlàyé lọ́tọ́ àárín wọ́n ṣe wá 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 ṣọ́ iná ìsànà àbíwá àlìdẹ́ àárín wọ́n wọn ni ó dá àmàlà tí o ó mọ̀ báàrin wọ́n ṣe aláwáhání. Báàrin rẹ̀ àti wá kí ìyá rẹ̀ ò bá dá. Báàrin rẹ̀ àti bàbá rẹ̀ ò bá dá. Bọ́ bá kí wọn lọ́wọ́ bọ́ ní gbàrún rẹ̀. Ó ti wà lákọọ́lẹ̀. Àníṣkúrúlì. Àníṣkúrúlì. Wàlíwà àlìdẹ́ẹ̀kà. Dúpẹ́ fún mi, dúpẹ́ báwo lè. Ìyá ẹ̀ mà sí.
ani shukurni wa liwalidayka ilayya al-masir arire ati are oda arire ati baba re oda baba ki olohun bo ni gbarun re baba gba wa wewule boya saka ko ni goke awon ta ma reni reni ani shuri iwadi wadi deka kani wase ilaiya masiru ani shukuri wadi wadi deka ilaiya masiru eja lodo alikama sabe kanifa nabi wa muhammad iwa ma bani ati ya re obada bani ati baba re obada ko si anabi kan to le sadu afa e ti o gba afa kan o le sadu ake olohun oba re owo owo gbogbo adua to je ti awon wali olohun oba ti nbe laye to je ti gbogbo awon afa ti nbe laye leyin tawon obi eni wa wa shukuri wali wa baba baba ya baba se sori ibu ilaiya almasiru ani shukuri wali walidayka ilaiya almasiru iwa ma yo pele dowo re iya re lo ni oda baba re lo ni oda ti ma ri be arin wa toluwa re oda ani shukuri wali walidayka se pele pele ilaiya almasiru ani shukuri wali walidayka ilaiya almasiru arin re ati baba re bi o ba da baba kawe oni rise omo ka pepa ka ki o tun ni rowo ka pepa omo gba lodo awon offenders ni omo gba ni gbede fo bo lo siri bi o ba gba lodo won to ba ka die o tun gba ni bomi omo ka die yes of course yes of course nlo ma ba ku ani shukuri wali walidayka to olohun ilaiya almasiru eh olohun shukuri wali walidayka ilaiya almasiru amakiru o gbawe o yo saka awa wa rin re ati ya re wa ro won ati mama re o da koda o ba se pe keferi ba ni mama re keferi re ni abi temi olohun iwo lo se keferi si owo ni ti e ani shukuri wali walidayka madasa re na seru ya le masiru emi ni mo ni ya re emi mo ni baba re ewo ti e nbe ilaiya almasiru baba ki to ba gba we to yo saka owa ku lori ibinu mama re oni roju re olohun gbogbo ku wa lawo ti gbogbo aye ma nke okan kan oni ma ani shukuri wali walidayka ma se ara lo fo ilaiya almasiru ma da re ani shukuri wali walidayka ilaiya almasiru baba re o gbodo roju si baba re o gbodo roju si mama re o gbodo so pe won yi
gbọdọ se teri o gbọdọ ko se o gbọdọ sunu jọ si won omo to ba sunu jọ si mama re olorun oba ni ye o ni we laka egbe re o we laka egbe re egbe omo ti so fun mama re wi pe si o ani si o wali wali deka kaburuku ni ilaiya le masiro olohun o ani siku olohun lo ja tori wali wali deka ilaiya le masiro olohun ni walladhi qala li walidayhi uffin lakuma ata'idani ni an ukhraja wa qad khalatil qurunu min qabli wa huma yastaghifani Allah wa laka ani shukuri li wali wa ilayya ani shukuri li wali wa ilayka ilayya almasir e wo la won babi bi tin ba daro wo la won babi bi ba laka egbe re o ore agbako re o iwo mo to se si o obi re ali wali deka o ti sori mu ilaiya masiru ani gbarun re ani sikuri wali wali deka ilaiya almasir e wo firaun na ota olorun ni musa ore olorun ni musa njise ore olorun oba njise ota olorun ore olorun njise ota olorun o wa ha ore olorun lai o ha olorun o ha olorun ko jo rori gbe ko jo ran na bayo ore olorun oba wa to olorun oba re wi pe wo oluwa mi fun mi ni se ko olorun oba ni mo ti fun e ni se gun odun kan ni koja ore olorun oba ni ba npa ota re re ni mo ti gbo mo ti gbo mo ti gbo ko ran se si olorun ni fun lesi direct wi pe mo ti pare mo ti gbo odun kan ni koja fiona musa le ma odun keji odun mewa ogun odun ogun odun ha se bo olorun ti gbo ni olorun ni lo jo ni mo ni mo ti gbo ama fire awo ani lo kele afu lo njeje o ba wa jenta ani mama e sadwa fun mi mama ni wo ma mi kan o ni re ri re ani ni ko ri ani shukuri wali wali deka ilaiya almasir e wa ha musa le ma olorun ni wa nabi wa muhammad o ha musa le ma fama aman ahli musa illa ma aman ahli musa من قومه إلا ذرية من قومه فرعون وبقى دوها يا ري أواني قوة يا رها مصر بموسى ما سوى سيبا لبلا سنوى بمولو وبعي لكا وقوزون الله وبعي بابا سبب olorun obo fun yin lali janna tajiri min tahti hal ahli haru yi ti awon akeremado ma san labe re fi awon ona tu leyin ara mi sira alaysa li muliku min sira alaysa li muliku min sira wa hadhihi al anharu tajiri min tahti وهذه الأنهار تجري
تحكي النبي وموسى تبع سواسي تولي علوامي له ملك السماوات والأرض له ملك السماوات والأرض له ملك السماوات والأرض موسى ني علوامي olọba to ni kapa sama ati lele irani ale salimu lku misra bi olohun oba musa ba je mulku samawati wal ardi emina ale salimu lku misra demi ko ni mulku misra oba ni olohun oba ohun lali janna kan eyi to se wi pe akere ma do ma san ni sale sale re wa hadi min tahati afala فلا تبصرون أفلا تبصرون أي على مصر أو يلاقي موسى بارو يلاقي موسى باتي بني كابا زما جمي كوني بني كابا مصر أني ولا لا وبا ولا لي جنة يتكلم ما دون سنة سالة سالة ẹ̀yìn ará mi síra ẹ̀yìn náà rí odò nẹ́ẹ̀lì tí ń sàn lábẹ́ mi ni ṣebí odò náà iná ló gbé musa wá ń jọ sí wa tẹ́jìrì tahati afala tubusiru toto afala tubusiru ẹyọ rodo ti n san labẹ mi o si kọle kan to ga roro ki o ma ti bẹ wo gbogbo mi sira o kọ ile naa se ti odo o kọ se omi yoo ma wa wipe rodo ẹwo mi se n san labẹ mi wa ni ile ana haru tahati afala tubusiruna tajiri min tahati afala tubusiruna ẹyàrá mi síra ẹrí náà ni amú àbí ana èmi mi hẹrù mi amana xeyiru mini hani halali wa ma hinolu emi ni mo lóore ni adiye yayi ìyẹn jẹti musa wàláyà káàdù lùbíìmù èyí tó ṣe pé kò lágbára láti ṣàlàyé ọrọ tí ó mọ kí ló lòpòlòpòló bí ibà ṣe ti haruna ọmọ àyà ẹ ẹyìn ara mi síra ẹyìn gbọ́n ti ń rí wa ìrírí àlẹ́ haru ẹbí ṣe yẹyẹ tẹ̀jìrì min tahati afala tubusiru wa hazihi al-anaru tajri min tahati afala tubusiru baba wa lodo mama awa wole lo o ni ile kan to ko yanrin si ẹrù ń bẹ mbẹ àwọn agbára rẹ sí o àní wọn lọ́wọ́ ọba sánmà ìwọ ọba lẹ́lẹ̀ ń ta àwọn èèyàn mi ìwọ lolú àmì ìwọ àárín àná àárò ìwọ lolú wa ẹjì ẹrù tàhàtì ìwọ lolú wa láti ṣe rú anaru tajri min tahati afala tubusiru iwoluwa mi iwololohun emi tawani emi leru re awon ara mi sira mo fe da sharia fun won o ko ki mo ba wi fun won jose ti e la se ni o ba jade ani gbogbo ẹyin ara mi síra
ابيستي مي اولون اوبا يين فحشر فنادى فقال انا ربكم الاعلى فحشر فنادى اني اتعالى انا ربكم الاعلى فحشر فنادى فقال انا ربكم الاعلى انا gbogbo eyin eyan mi elu gogo e loluwa ni gbogbo eyan tin ba nbe ni misira o ma bo wa nle ohun emi oluwa yin mo pe yin awon na wa lu gogo kan kan oluwa yin pe eyan ara misira oluwa yin ke si jile ona olorun ba yin pe yin fahashara fahashara fanada ari ati ara lo ta فنادى فقال انا ربكم الاعلى اذا طره واريبه كي وابا واريبه فريونا اني بوبو هيا را مزرا اما ميلولو واني اما ميلولو واني awon kan se ti Musa awon kan se da Nabi Musa awon kan se temi o ba ri be bi mo ti mojo lowo won ni joro afi be ba wa be mi gbo kan yin ni won ni joru arin re ati yare ti da to ba ti wi be olorun ani wo sama ni misira o gbodo ro mi fun wa fa hasara fa nada فقال انا ربكم الاعلى اتوني حشرا فنادى فقال انا ربكم الاعلى gbogbo awon ara misira igba ti a ba gbe nkan ti o ba wu ti won bere omi ti won oro mi mu wa wa ni eja lo oluwa wa eja lo do fi ona oluwa wa katuba ka to wa foriji ko le bu wa lo mi mu fanada olohun faqala ana rabbukum alaa ariya mahashara fanada فقال انا ربكم الاعلى نغبتي gbogbo won ba wa pe won gbogbo wa lo mi mu eni tin sunku ma sunku eni tin seje o ma seje ojo kini fi ona ni jade ye tun ma be ninu eturu yo ma todu ya re atun wole lo ani olohun oba mi mo dupe mo dupe olohun oba mi mo dupe eyi ti mo so ni dojo ti pon mi le eyi ti mo ba tun so jo se fasha abana da olohun fa kala mi le ruku mo la ala temi ni o na nse sanu mo to re olohun e po olohun to bi jama anya fe mi ni anya fe mi nu ni yi ti ma se bayi yi ti ma se bayi anya fe mi nu anya fe mi nu yi ti mo sale san ni yi ti mo sale san nu gbogbo yi ti pe to gbogbo yi ti o ba ba ni wa ni won ba ti wo yin won ba ti wo yin nitori na eyan ara mi si ra e ma lo le be ba pe ka to dele be ba pe ka to dele ojoro ojoro to na ba wa be be ba wa be mi pe njo da won otun ni de da fa sha fa na de انا ربكم الاعلى فتولون فحشر فنادى فقال انا ربكم الاعلى ربا واريبه اوارا مصر اجو با وابره اجو با وابره اجو با وابره اجو با وابره نسوي كني فرعون ان تدو يا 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 ي
awa gbe se faji lo awon e fi lo na lo lade bi wi pe gbogbo nti won ba fe fi dana fun nkan na ni basi kan o ba sa di eni ti won ba ti gbe lori ti won gbe lese ti won ko fun won basi kan ni o se to lo to lo be bo se wura be ewura kan basi kan agbo kan basi kan maru kan basi kan rakume kan basi fahashara shara fanada rototo fakola ana ni wona wona ni mo le ala rototo shara fanada fakola ana rabbuko mole ala jalo ni firawna inta wa firawna fil awtad alladhina tawaw fi bila wa firawna zil awtad babalaka alladhina tawaw fil bila la ilaha illa alladhina tawaw fil bila eni to ba gba fun musa to ba gbe lowo tun to ba gbe lowo tun to ba gbe lowo tun age lese osi yo age lese osi owo to ni simbe mo owo to ni simbe mo ese osi ni simbe awa ku ese otun atowo osi bawo ni yan se wa le wulo gbogbo ene ba ti gba fun musa gbogbo ene ba ti gba fun musa ani ma ge yin lowo yo si ma ge won lowo awon ore olohun awon omo ma awon anabi olohun awon eni re n de won lowo sibe sibe atawon ti won ge ni shiku wali wali daika ilayya almasiru ani shukur li wali wali daika ilayya almasiru ota olohun yo wa lo siwaju iya re ani se adua fun mi adua fun mi o nfa re ni ba ko mi kana yo we mama yo we mama yo dana fun yo dana fun lo kele afun lo njeje o ba wa jenja ani mama e se adua fun mi ani mama e se adua fun mi mama ni wo mama mi ka o ni re ni re ani ku ani shukuri wali walidaika ilayya almasir wa hamusa lemma olorun ni wa nabi wa muhammad o hamusa lemma sama amana li musa ilwa ma amana li musa من قومه إلا ذرية من قومه فرعون أباك بعد وحياري أواني قوه يا رحى مصر بموسى باسي وحسي بلا بلا تنوي بمولا وباي لكا أكوزين الله وباي بباسي بي ọlọ́run ọba ó fún yín lálẹ́ ìjánu tẹ̀jìrí mi ń ta ti halẹ́ àmì haaru èyí tí àwọn akérèmọdò ó máa san lábẹ́ rẹ̀ fìràwọ́nù oná tún lẹ́yìn ara mi síra alẹ́ ìsàlí mọ́lẹ́kù mi síra alẹ́ ìsàlí mọ́lẹ́kù mi síra wàhálì ilé àmì haaru tẹ̀jìrí mi ń ta ti. وهذه الأنهار تجري من تحتي النبي وموسى تبع سواسي تنولو عمي له ملك السماوات والأرض له ملك السماوات والأرض له ملك السماوات
Musa ni Oluwa mi. Oloba to ni kapa sama ati lele. Firaunu wanada Firaunu fi qaumi ona wa ki bebe si awon eyan re. Ani ale sali mulku min sira bi olohun ba Musa ba je mulku samawati wal ardi emina ale sali mulku min sira je mi ko ni mo ni min sira o ba ni olohun ba ohun lali janna kan eyi to se wi pe akere ma do ma san ni sale sale re wa hadhihi al anharu tajri min tahti wa hadhihi al anharu Iyi ta kere ma do san ni sale sale eyin ara mi sira eyin lo ri odo neni tin san labe mi sebi mi o sebi odo na ina lo gbe Musa wa njo si wa anharu tajri أفلا تبصرون أفلا تبصرون أيو رودو تنسان لابهن أسي قولي كانتو غارو جو ما أكتبه وغو من سرا أقوي لنا ستي رودو أقوي لنا ستي رودو أقوي لنا ستي رودو يو ما واوي به رودو أيو بيزنسا لابهن وعالي الأنهار أفلا تبصرون تجري من تحتي أفلا تبصرون يا رب سيرا أرناني أم أبي أنا أمي خير من am ana khairum min hadha alladhi huwa mahinun emini mo lore ni abiye yayi iyan je ti Musa wala yakadu yubiru eyi to se pe ko lagbara lati salayo ki o mo kilo lopolopolo bi ba se ti haruna ma ya eyan ara mi sira eyi gbon ti wa ala أفلا تبصرون وهذه الأنهار تجري وللا يتاوي أمي وللا أمي وهذه الأنهار تجري ولا تبصرون وهذه الأنهار تجري من تحتي أفلا تبصرون يولو عمي ولو الله أمين تواني أمين لرورة أولا مسلا mo fe da sharia fun won mo fe da sharia won ki mo ba wi fun won jose mo ti mo ba wi fun won ni o ba jade ani gbogbo eyin ara mi sira e ti se mi olohun oba yin fa hashara fa nada fa qala ana rabbukum li aala fa hashara fa nada ani la ta فَنَادَى فَقَالَ
أنا ربكم الأعلى أنا بوبي يا ميلو بوبي ألو أنا بوبي تيم بام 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 فحشر فنادى عليتي فقال انا رسول فحشر فنادى فقال انا ربكم الاعلى اذا تروا عربي يوما وعربي فرعون اني بوبا يا رامي Yo
pàyàrẹ̀ láàrin òru. Àwọn agbé ẹsẹ̀ fàájì lọ. Àwọn ẹ̀fẹ̀rẹ̀ wọn náà lọ́lá débi wípé gbogbo tí wọ́n bá fẹ́ fi dáná fún nǹkan náà ní báṣì kan. Bó bá sádìẹ ní tí wọ́n bá ti gé e lórí tí wọ́n gé e lẹ́sẹ̀ tí wọ́n kó fún ẹ̀ báṣì kan nù. Bó ṣe tòlótòló bẹ́ẹ̀ bó ṣe wúrẹ́ bẹ́ẹ̀. Ewúrẹ́ kan báṣì kan àpò kan báṣì kan màálù kan báṣì kan ràkúnmí kan báṣì fáṣáraṣára àtànádá. Lọ́tọ́tọ́ pàkọ́lá ànàkà. Olórí wọn náà wọn náà ló mọ ilẹ̀ àlá. Lọ́tọ́tọ́ àṣàrà àfàdàdà pàkọ́lá. Ana rabu ko mole ala. Jọlọ ọba ọyìn fìrà ọ̀nà. Ìgbẹ́ wọn fìrà ọ̀nà. Zil àwùjáde lẹ́dẹ̀ iná. Tọ́gbọ́ fìpìlà. Wà fìrà ọ̀nà zil àwùjáde. Bàbá olóòkà. Alẹ́lí iná tọ́gbọ́ fìpìlà. Ẹni tó bá gbà fún Musa tó bá gé lọ́wọ́ ọ̀tún tó bá gé lọ́wọ́ ọ̀tún àgé lẹ́sẹ̀ oṣù ọwọ́ ọ̀tún ò ní síbẹ̀ mọ́ ẹsẹ̀ oṣù ò ní síbẹ̀ ara ku ẹsẹ̀ ọ̀tún àtọwọ́ oṣù báwo nìyẹn ṣe wà lè wúlò. Gbogbo ẹni bá ti gbà fún Musa a ní máa gé yín lọ́wọ́ yóò sì máa gé wọn lọ́wọ́. Àwọn ọ̀rẹ́ ọlọ́run àwọn ọmọ ọmọ àwọn ànábì ọlọ́run àwọn ẹni rẹ̀ ń gé wọn lọ́wọ́ síbẹ̀síbẹ̀ àtàwọn tí wọ́n gé lọ́wọ́ àtàwọn tí wọ́n gé lẹ́sẹ̀ àtàwọn tí wọ́n kàn máa.